Ìrìnkèrindò nínú igbó elégbèje. Ìrìnkèrindò. Ìrìnkèrindò. Bóyá òun kàn máa ṣe kéèké. Ọdẹ yára gbẹ́bọ̀ níṣó lóko ìwìn nígbò ẹ̀bọ̀ra. Nígbà tí àwọn ọdẹ wọn ní dúró sí apá kan, inú ọmọ ènìyàn dùn. Wọ́n tó fi ṣe fọ́rífọ́rí. Wọ́n dúró bí alágbára. Ọkàn wọn balẹ̀ bí ẹni tí ó gbẹ́kẹ̀lé Olódùmarè. Wọ́n lé bí akọ òkúta nínú ìpinnu wọn. Ọkàn wọn ti hu ìyẹ́. Ó fò kúrò nínú ilé pẹ̀lú ìfàsẹ́yìn ibẹ̀. Ó lọ sí ẹ̀yìn odi ọ̀run. Àwọn ọmọ aráyé wò wọ́n. Wọ́n bú sí ẹ̀rín. Wọ́n sì kọ́ ọgbọ́n pàtàkì nì láti ara wọn wípé kò sí nínú ìwà Olódùmarè pé kí ó kọ ìlérí fún àwọn ọmọ ènìyàn. Àfi bí ohun tí àwọn ọmọ ènìyàn bá fẹ́ ṣe bá máa jẹ́ fún ìpalára. Ẹni tí ó dá ayé tí ó tóbi bàǹtàbàǹtà bí irú èyí tí ó fi ènìyàn jọba lórí gbogbo rẹ̀, eléyìí ni ti parí oore. Lẹ́yìn tí ọba fi wá hàn àwọn ará ìlú tán tí ó sọ̀rọ̀ rere nípa wa, ó ní bí mo bá fẹ́ sọ̀rọ̀ fún àwọn ènìyàn gbogbo lórúkọ àwọn ẹlẹgbẹ́ mi, mo lè sọ ọ́. Nígbà tí ó wí báyìí, èmi náà bá bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ. Mo ní, mo kí gbogbo yín o, mo kí onílé, mo kí àlejò, mo kí gbogbo ènìyàn pátápátá. Mo kí yín lórúkọ àwọn ẹgbẹ́ mi wọ̀nyí, àwọn arákùnrin gbogbo tí ń lọ sí òkè ìrònú, tí ń lọ sí inú igbó elégbèje. Àwọn àgbà ti pa á lówe pé bí ó ti wù kí ó pẹ́ tó, ẹgbẹ̀rún ọdún ń bọ̀ wá ku ọ̀la. Ọ̀la náà pé lónìí wàyí, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ògbóyà oníṣòwò ní í jèrè, hílàhílo ni oníyèméjì máa bá kiri. Kí Ọlọ́run má ṣe wá ní oníhílàhílo ènìyàn. Ẹ̀yin ọmọ ìlú mi, bí ẹ ti rí wa yìí, a kì í ṣe òmùgọ̀. Bí ọmọdé bá ṣubú, a wo iwájú. Bí àgbàlagbà bá ṣubú, a wo ẹ̀yìn. Láti ọjọ́ tí a ti ń bọ̀ ní ilẹ̀ yìí, ǹjẹ́ báyìí ló yẹ kí ọgbọ́n wa mọ̀? Bí àwọn baba ńlá wa bá jí ní ìsà òkú lónìí, kí ni ìbá jẹ́ èrò wọn? Bí wọ́n ti ṣe ń gún iyán láti ẹgbẹ̀ta ọdún sẹ́yìn la ṣe ń gún lónìí. Bí wọ́n ti ṣe ń ro ọkà láti ẹ̀ẹ́dẹ́gbẹ̀fà oṣù la ṣe ń ro ọkà. Bí wọ́n ti ń kọ ọ̀pẹ láti ìbẹ̀rẹ̀ ọ̀pẹ kíkọ la ṣe ń kọ ọ̀pẹ. Egbòogi tí wọ́n ti mọ̀, a kò mọ̀ ọ́ mọ́. Ìgbéraga ti sọ ní di èrò ẹ̀yìn. Ọmọdé ń sọ̀rọ̀ ṣàkà sí àgbàlagbà. Ọkùnrin kò ká bàbá rẹ̀ sí mọ́. Ọmọbìnrin aró aṣọ ìgbéraga sí igbá àyà. A ní ìyá òun kò jámọ́ nǹkan kan. Bẹ́ẹ̀ ni gbogbo ìwọ̀nyí àìronú ni. Ìdí rẹ̀ nìyí, ẹ̀yin ènìyàn wa, tí ó fi di pé ẹ rí gbogbo wa tí a pinnu lọ́kàn wa pé àfi dandan bí a ti ayé lọ sí ẹnu odi ọ̀run tí òkè ìrònú tí ń bẹ nínú igbó elégbèje. Ìlú ni òkè ìrònú, ó wà lẹ́nu odi ọ̀run, ṣùgbọ́n inú rẹ̀ ní igi ìrònú wà, èso èyí tí ó lè ṣe ilẹ̀ yìí lóore. À ń lọ nítorí ẹgbẹ̀rún ìran tí ń bọ̀ lẹ́yìn. À ń lọ nítorí gbogbo yín. Kò sí nǹkan tí ó dùn mọ́ inú Olódùmarè rí kọjá pé kí ènìyàn mú kí ayé ọmọ ẹlòmíràn di dáadáa. Kò sí nǹkan tí ó dùn mọ́ inú Olódùmarè bíi kí ènìyàn jẹ, kí ó fún ọmọnìkejì ní àyè àtijẹ, kí ènìyàn mu, kí ó sì fún ọmọ ẹnìkejì ní àyè àtimu. Ẹni tí kò fẹ́ kí ti ẹnìkejì dára jẹ́ kìnìún láàárín àwọn ẹranko, àṣà idì láàárín ẹyẹ, paramọ́lẹ̀ láàárín ejò.
bẹ́ẹ̀ ni orúkọ àwọn ẹranko wọ̀nyí ti bàjẹ́ láàrin ìgbẹ́. Sísá ni gbogbo ẹ̀dá alààyè ń sá fún wọn. Mo sì fẹ́ kí gbogbo yín mọ̀ pé bí a ti ń lọ yìí, a mọ̀ nǹkan tí ń bẹ níwájú wa. A mọ̀ pé ẹranko burúkú wà lójú ọ̀nà. A mọ̀ pé ejò olóró ń dúró dè wá. A mọ̀ pé à ń ti ilé lọ bá ebi. À ń ti ilé lọ bá òǹgbẹ. A sì ń ti ilé lọ bá ẹgbẹ̀rún ìyà tí yóò jẹni. Ṣùgbọ́n kí ni ẹ̀mí ènìyàn? Ẹ̀rọ tí ó ń lù kìkì lásán. Kí ni èrò ẹlẹ́dàá tí ó fi ẹ̀rọ yìí fún ni? Ǹjẹ́ Olódùmarè fún ìwọ àti èmi ní ẹ̀mí fún ìlò ara tiwa nìkan? Ó ti o, kì í ṣe bẹ́ẹ̀ rárá. Ẹ̀mí mi wà fún ìlò rẹ, ẹ̀mí rẹ sì wà fún ìlò mi. Ẹlẹ́dàá kò ya àwọn ọmọ aráyé ní ipa, ó ṣe wọ́n ní ọ̀kan ṣoṣo. Àgbájọ ọwọ́ ni a fi ń so àyà, pẹ̀lú ayọ̀ ni àwa fi ń lọ lónìí kí ayé ọmọ ẹlòmíràn bá a dára. Mo ti gbé inú ayé fún ìgbà díẹ̀. Àwọn tí mo bá láyé sì ti sọ fún mi pé bí ẹni tí ó ń ṣoore tilẹ̀ fi ẹsẹ̀ kọ́, kò lè ṣubú láéláé. Ẹni tí ó ń wá ìgbéga fún ọmọnìkejì kò ní sí láàrin àwọn èrò ilẹ̀. Ìkà kò lágbára níwájú olóòótọ́. Àṣírí onígbéraga kì í bò. Ìṣubú onígbéraga dàbí ìgbà tí ẹ̀fúùfù ńlá bá fẹ́ igi oko, tí ó wó ìrókò lulẹ̀, tí ó dá ẹ̀ka ìrókò, tí ewé ìrókò rẹ̀ sílẹ̀, tí igi náà sì gbẹ. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, olú ń hù lára rẹ̀. Ó di ààbò fún òkété, ibi ìṣírí àwọn ẹyẹ, ibùgbé àwọn ejò, ibi tí aláǹgbá ti ń lé ara wọn kiri. Nítorí onígbéraga kò fẹ́ ire ọmọ ẹlòmíràn, ó ń fẹ́ kí a rí òun nìkan ṣoṣo. Ẹ̀yin ènìyàn wa, tiyín ni àwọn ọdẹ tí ẹ̀ ń wò wọ̀nyí ń fẹ́. Wọn kò fẹ́ ti ara wọn nìkan ṣoṣo. Nítorí náà, bí a ti ń lọ yìí, a kí yín ó dìgbò ṣe. Ẹ wò wá kí ẹ tún wa wò, nítorí bóyá eléyìí ni ó jẹ́ ìgbẹ̀yìn tí ẹ ó rí ẹlòmíràn nínú wa. Ǹjẹ́ mo kí yín lórúkọ àwọn ẹgbẹ́ mi, àwọn akíkanjú ènìyàn tí ń lọ sí òkè ìrònú. Ó dìgbà o. Bí ikú bá pa wá, kí ẹ ṣe òkú wa dáadáa. Kí ẹ ṣe òkú wa bí òkú ọlọ́lá. Kí ẹ ṣe ọ̀fọ̀ wa bí ọ̀fọ̀ ènìyàn pàtàkì. Kí ẹ má sì ṣe jẹ́ kí nǹkan ìwọ̀sí dé sàkání ohun ìní wa. Ó dìgbà o. Ojú rò wá, ó ń rò wá o. Ojú rò wá o, ojú rò wá o. Pé ẹ̀ ń lọ, ó mà ṣe, ó dìgbà kan. Ojú rò wá, ó ń rò wá o. Ojú rò wá o, ojú rò wá o. Pé ẹ̀ ń lọ, ó mà ṣe, ó dìgbà kan. Ìwọ ò ní gbé yín mì, ọ̀nà ò ní gbé yín àánú. Gbégbé ìgbé sóko, ojú rò wá o. Pé ẹ̀ ń lọ, ó mà ṣe, àtúnrí wa á dára, á dára, á máa dára o. Ojú rò wá. Báyìí ni mo sọ̀rọ̀ fún àwọn ará ìlú wa. Nígbà tí mo parí ọ̀rọ̀ mi, ọba náà tún sọ̀rọ̀ dáadáa nípa wa. Lẹ́yìn èyí, a múra, à ń lọ. Ogunlọ́gọ̀ ènìyàn ló sìn wá sí ọ̀nà. Ìpínyà náà sì ṣòro gidigidi. Ẹlòmíràn ń pòṣé, ọ̀pọ̀lọpọ̀ ń mí ìmí ẹ̀dùn. Ojú àwọn obìnrin sì dàbí orísun omi nínú èyí tí omijé ti ń jáde. Wọ́n ń fi gèlè orí wọn nu ojú. Òmíràn sì ń lo ìborùn láti fi nu òógùn tí ń ṣàn bí àgbàrá òjò kúrò lára rẹ̀. Ṣùgbọ́n àwọn àgbàlagbà kò sí nínú àwọn ẹlẹ́kún wọ̀nyí. Wọ́n ń pè wá ní ọ̀kọ̀ọ̀kan bí a ti ń lọ. Wọ́n ń fún wa ní ìmọ̀ràn. Wọ́n ń fi etí kò wá létí. Wọ́n sì ń sọ onírúurú ọ̀rọ̀ àṣírí fúnni bí a ti ń lọ. Nígbà tí ó ṣe, gbogbo ènìyàn padà lẹ́yìn wa.
ó kù àwa àti Ọlọ́run wa. Nígbà tí mo mọ̀ pé gbogbo wọn ti lọ tán pátápátá, mo wí fún àwọn ẹlẹgbẹ́ mi kí wọ́n sọ̀kalẹ̀ kí wọ́n dúró dè mí. Lẹ́yìn náà mo yà sí inú igbó ní apá ọ̀tún mi. Nígbà tí mo dé ọ̀hún, mo ké pe Olódùmarè pé kí ó jọ̀wọ́ ṣe alátìlẹ́yìn wa bí a ti ń lọ. Mo ra ọwọ́ sí ojú ọ̀run, mo sì wí fún Olódùmarè pé ṣìgìdì kò lágbára níwájú Ọlọ́run. Àǹjọ̀nú kò gbọdọ̀ fi ọwọ́ pa idà ẹlẹ́dàá lójú. Ọgbọ́n orí ẹni kò tó gbanilà láì fi ti Ọlọ́run ọba sí i. Mo bẹ̀ ẹlẹ́dàá mi pé bí mo ti jẹ́ aṣáájú àwọn ọdẹ wọ̀nnì, kí ó jẹ́ kí n jẹ́ aṣáájú rere. Mo bẹ̀ Olódùmarè kí ó jẹ́ kí n mọ ipò mi láàrin àwọn ọdẹ wọ̀nnì, kí n lè máa ṣe sí olúkúlùkù bí mo ti fẹ́ kí ó ṣe sí mi. Báyìí ni mo ṣe tí mo kó ọ̀ràn mi lé ẹlẹ́dàá mi lọ́wọ́. Nítorí nínú ohun gbogbo tí ènìyàn lè fi ẹ̀yìn tì ní òde ayé, kò sí èyí tí ó lágbára bí ẹlẹ́dàá ẹni. Nígbà tí mo padà dé ojú ọ̀nà, olúkúlùkù tún ẹrù dì dáadáa. Lẹ́yìn náà a gbéra a kọjú sí ọ̀nà wa. Ọ̀nà nígbè ìyanu, gbégbé ìgbésòkò, ojú rò wá o, pé ń lọ, ó mà ṣe, àtúnrí wa, á dára, á dára, á máa dára o. Òkè ìrònú jìnnà púpọ̀. Bí ènìyàn bá tilẹ̀ dé igbó elégbèje tán, olúwa rẹ̀ tún ní láti rìn jìnnà dáadáa kí ó tó lè dé ìlú náà. Ó súnmọ́ òde ọ̀run ju òkè láǹgbòdo lọ, nítorí ọjọ́ mẹ́sàn-án ni àwọn ará ibẹ̀ máa ń ná ọjà pẹ̀lú àwọn ará òde ọ̀run. Odò kan báyìí ni ó pín ibẹ̀ ní ìyà pẹ̀lú ọ̀run. Gbangba sì ni àwọn tí ń gbé ibẹ̀ máa ń wo ohun tí àwọn ará ọ̀run bá ń ṣe. Bí ènìyàn bá ń tọ odò náà lọ sí apá òkè, nígbà tí olúwa rẹ̀ ó bá fi rìn tó wákàtí 3, yóò kan odi ńlá kan tí ó dúró gẹ́gẹ́ bí ààlà láàrin ayé òun ọ̀run. Etí ibẹ̀ ni ilé ikú wà. Ilé ikú kò jìnnà sí ilé àrùn tí ń ṣe ìyàwó rẹ̀. Bẹ́ẹ̀ ni etí ibẹ̀ náà ni ilé ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ bàbá onírùngbọ̀n yẹ́wúkẹ́, ẹni tí ń gbé ibi gegele òkúta. Ọ̀nà igbó irúnmọlẹ̀ ni ọ̀nà igbó elégbèje. Ìgbà tí ènìyàn bá sì kọjá igbó náà tán, tí ó fi ìlú àwọn ẹyẹ àti ti ẹranko sílẹ̀, ni olúwa rẹ̀ ó tó rí ọ̀nà náà tí ó bá apá ọ̀tún lọ. Èyí ni pé olúwa rẹ̀ kò ní dé oríta ọ̀nà òkè láǹgbòdo kí ó tó yà. Olúwa rẹ̀ yóò kọjá odò aró, ṣùgbọ́n ẹ̀ẹ̀mejì ni olúwa rẹ̀ yóò dá odò ẹ̀jẹ̀ kọjá. Àpèjúwe tí mo ṣe wọ̀nyí yóò fi hàn yín pé ìrìn àjò tí ó léwu ni ìrìn àjò náà, ṣùgbọ́n a kò rí ìyọnu rárá. Ojú wa kò sì rí nǹkan kan jù bẹ́ẹ̀ lọ títí a fi dé igbó irúnmọlẹ̀. Ṣùgbọ́n nígbà tí a ti dé ibẹ̀ ni ìjọ̀gbọ̀n ti bẹ̀rẹ̀. N kò lè sọ àwọn onírúurú nǹkan abàmì tí a fi ojú wa rí nínú igbó burúkú náà tán, nítorí àwọn iwin ibẹ̀ pọ̀ gidigidi. Bí a sì ti ń lọ ni wọ́n ń yọ sí wa.
ṣùgbọ́n mo ní láti sọ nǹkan kan tí a rí ní nǹkan bí agogo 9 òwúrọ̀ ọjọ́ kan. ṣe ló déédéé ṣe tí a gbọ́ tí ẹnìkan ń polówó ọjà tí ó ké lóhùn rárá báyìí pé. ará igbó èrò ọ̀nà ẹ wá bá mi rà o. ọjà mi pọ̀ owó kékeré ni wàá rà pa pọ́ùn 3 ṣọ̀pọ̀nà pọ́ùn 2 ẹ̀tẹ̀ pọ́ùn 4 wèrè pọ́ùn 6 orí fífọ́ sílè 10 ẹsẹ̀ dídùn sílè 6 owó sílè 1 inú rírun sílè 10 sóbìà pọ́ùn 1 òtútù tọrọ làkúrègbè pọ́ùn 1 ìgbẹ́ ọ̀rìn pọ́ùn 1 àbọ̀ ìfọ̀n sísì kúrúnà tọrọ ikọ́ pọ́ùn 1 ibà sílè 7 òkè ilẹ̀ pọ́ùn 2 aràn sílè 15. àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. bí ẹni tí ó ń polówó ọjà ìmọ̀ yìí ti ń pa á ni à ń gbọ́ tí àwọn kan ń pè é tí wọ́n ń rà á lọ́wọ́ rẹ̀. ìgbà tí ó sì ṣe a rí òun pàápàá ọmọbìnrin ni ṣùgbọ́n lẹ́wà tó bẹ́ẹ̀ tí n kò bá irú rẹ̀ pàdé rí. ó ró aṣọ funfun ó wọ ẹ̀wù funfun ó di irun orí rẹ̀ wìnìkìn ó pupa fẹ́ẹ́rẹ́ ṣùgbọ́n ó ní ìyẹ́ méjì ńlá sí apá. bẹ́ẹ̀ ni wọ́n dá ẹ̀wù tí ó wọ̀ ní ọ̀nà tí ìyẹ́ lè fi rí àyè yọ jáde. ó wọ bàtà fàdákà ṣùgbọ́n inú àtẹ tí ó gbé ọjà títà rẹ̀ gbogbo sí góòlù ni. nígbà tí a rí i ṣe ni nǹkan náà la gbogbo ara wa já pátápátá tó bẹ́ẹ̀ tí ẹnikẹ́ni kò lè gbé apá tí ẹnikẹ́ni kò lè gbé ẹsẹ̀ tí a kò tilẹ̀ lè la ẹnu wa sọ̀rọ̀ jáde lẹ́nu. ṣùgbọ́n òun kọjú sí wa ó ní. ẹ̀yin ọmọ ènìyàn èmi ni ìránṣẹ́ Olódùmarè. àwọn ẹni tí ń ra ọjà mi wọ̀nyí ni à ń pè ní alátúnṣe. ẹ̀yin ọmọ ènìyàn ní ẹ fa àìsàn bá ara yín nínú ayé ṣùgbọ́n kò sí ẹ̀dá tí ẹlẹ́dàá mi fẹ́ràn tí ó ta ẹ̀yin ènìyàn yọ nítorí ẹlẹ́dàá kò lè fi yín sílẹ̀ bẹ́ẹ̀. ìgbà tí àwọn alátúnṣe wọ̀nyí bá ra àìsàn tí mò ń tà wọ́n á mú un lọ wọ́n á lọ fi í ṣe igi. ìgbà tí àìsàn yìí bá mú igi wọ́n á mú dígí pẹlẹbẹ tí Olódùmarè fún wọn wọ́n á fi wo kòkòrò tí ó ń dá àìsàn náà sílẹ̀. lẹ́yìn èyí wọ́n á mú kòkòrò náà tọ̀ Ọlọ́run ọba lọ. ìgbà tí Ọlọ́run bá rí i Ọlọ́run á kọ́ wọn ní ọ̀nà àti fi bá kòkòrò bẹ́ẹ̀ jà á sì fún wọn ní àṣẹ àti lọ kọ́ sí igbá àyà àwọn ọmọ ènìyàn. ìgbà tí dókítà pàtàkì bá sùn ní òru tàbí babaláwo àtàtà àwọn alátúnṣe wọ̀nyí á fò lọ wọ́n á lọ kọ́ sí agbárí wọn. ṣùgbọ́n ó mà ṣe o
ìgbà tí àwọn oníṣègùn pàtàkì wọn ní bá jí tí wọ́n ń ronú tí wọ́n ń rí ìdí àìsàn yìí, wọn kò ní mọ̀ pé iṣẹ́ ọwọ́ ẹlẹ́dàá àwọn ni. Ìbá ṣe pé ọmọ ènìyàn kì í fi ojú idà wọn gbolẹ̀, díẹ̀ ni ẹlẹ́dàá pàápàá ìbá fi jù wọ́n lọ. Ipò tí ó fẹ́ fi wọ́n sí pọ̀, ó fẹ́ràn wọn. bí ó ti wí báyìí tán ó fò lọ. Ìgbà tí ó lọ tán ni ara wa tó padà bọ̀ sí ipò tí a tó lè sọ̀rọ̀, tí a tó lè rẹ́rìn sí ara wa. Ṣùgbọ́n nígbà tí a gbọ́ ọ̀rọ̀ tí ẹ̀dá pàtàkì náà sọ, ó dùn mọ́ mi nínú, àti pàápàá ní ìbẹ̀rẹ̀ ìrìn àjò wa a mọ̀ pé Olódùmarè tí ó fẹ́ràn ọmọ ènìyàn tó bí ó ti sọ yìí kò ní jẹ́ fi wá sílẹ̀ ní àkókò ìyọnu. Ding, ding,